mo so go so bere meta mo to wa ni pe ko seju si ko seju si ara la buya ba pa nteju ba pa nteju ya da buya ba pa nteju ah mo so be mo ni ko seju si o ah o yin le ba wo je ba pa nteju o ti ja se ni sin o ti ja se tori yin o ba ji ni an ja fun yin eh mo ko ti gba yin yen eh o ma ja ka ko ti ja ni wa do now fo gba so pa igba to mu de ba se orin eh igba mo be se mo da pada se ko rin orin yo du tin yin tin aye ada se o ki wa ni gbigba to so ko won gba nbe se o njo mo de ko mo to ba gba o o gba mi won ti gba yin ni ja re ke gbo pa da won pada fun won ja o ja e ko akara ni o da se gba ni ma je ko da rin wa ru o ke su ma wa rin wa na nga to mi se Adeku osu tutu ta wa yin Ebenezer lo nba yin soro majem tutu information ti ye nri yen ko kin se April fool nkan to sele ni pe lale ana baba kan fun rara won to je Mr. Dejo kun le mark to kun bo awon ni won fi ara won awon lo dana obe ti won je ti won fi sun lana so ngba to di ago meji ni nkan esele on week that was yesterday at the rush on los hospital ni around 5 so ngba to ma fi di aro yi around 1 o'clock ni won give up so it's not fake any information to mobile pass lori platform is not fake so gbogbo ata ba je ebi won te mo pe won je bi baba si won gbogbo agbodo peju pejo si odo won le ni ejo agbodo agbodo wa nbe is not a joke aboki olowe mo fe ke no te is not a joke ejo e se gan mo wo pe mo ye man sun le te man fun mi lo nje laaro loso lale yen Ẹlẹ́dà mi wá jí mi pẹ́pẹ́pẹ́ òun ò láìkẹ̀ kọ́ máa bọ́ mi pé tèmi náà wá nǹkan ṣe. Fọ́fọ́fọ́ yìnyín máa ní kẹ. Ọjọ́ àgbo owó gbà tí mo wà lọ́dọ̀ yín bí lánà ọ́ríǹgì. Ọ́dẹ̀ mi láàárọ̀ yìí mo bá. Bá wọn àwọn dẹ́dà mí sọ̀lù lórí ẹ̀ oríjà tù kò dún pípí. Ìyẹn ilé so tó gbà tó wá jí o wá bá mí sọ̀ rẹpẹtẹ lórí ẹ̀. Kí ló wá lè ṣe bẹ́ẹ̀? Ní ṣe ṣe. Engine tone ẹ̀ tí ó ti tọ́ ó ti expire. Ayé! Ònà kan sójú ẹ̀ engine tone expire. Ó tẹ̀ ṣe wáyé. Téèyàn bá tètè ṣé ó máa kọ́rọ́ ti brain burst sí ẹ̀ náà. Everything máa pè é máa crash. Olórí púpọ̀ ìdẹ̀ yóò sí lé. Kó wá bá mi wá engine tone mí sí. Àìmárí kan ṣe màá ló máa jẹ́ kí èmi máa fi fọ́jà pawọ́. Mo ní ìkẹjà ni mo ti wá sí Dubai now. Ẹ̀dà tí ò ní tán láéláé èlò ló ń tà. Bọ̀ sí ringing tone tí ò ní tán fún òyìn ìdánwò ìṣègbè kó last láéláé. Bọ̀ sí ringing tone sọ̀rọ̀ kí fẹ́ ọlọ́sẹ̀ kan wà olóṣù kan wà. Bọ̀ tó lọ́sẹ̀ kan yẹn ta bá rí bí 700 ọmọ iṣẹ́. Ibi tí mo bá fẹ́ ra ringing tone ọlọ́sẹ̀ kan àbọ̀ ńkọ. Ọlọ́sẹ̀ kan àbọ̀ bí 1-2 ló máa jẹ́ bọ̀ tí bá báyìí yẹn sọ̀rọ̀ ìwọ náà kì í ṣèyàn pẹ́sì mi ó máa gba 1,000. 1,000? Ẹ yẹs. Ó fọ́gà ó fọ́ bàbá mi jẹ́ kó lásìkò. Ó mọ mí ni ó yẹ kó ti fi ẹnjìnìà fọ́gà sí iwájú orúkọ mi ẹnjìnìà mo mọ̀ ń pa fún gan ni o. 1,000 tó kú lọ́ọ́ mi náà rèé o. Táìsì dàbàtì rúwọ́sì a máa ṣiṣẹ́. Now tí bàbá ẹ̀ ṣẹ́ ríngì tó ìtọ́.
iwo go wa mo pe mo mo se wa ma gbe awon bi drinking to ice cream ori aye bele ni mo fe o ibu ko fe aye wuwo gan o ma get abiye ba mi ri o tun do ta lagbe iyen lo se loju ibi o ma laje track kan to di so pe mu scam lo ba lola iba to mi tari ka jo ba gangan enu fa ko ma pe gangan ni mo fe o emi tin so fun we mo po di scam e o lo se I'm going to go to the house. Ewa no Ewa.